Ẹ̀yin tèmi, ìyàn kú o, ìyàn ra o. A mọ̀ dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe ń lọ o. A dẹ̀ kú dédé ìwò yìí o. Ẹ mo dẹ̀ kí yín o. A kú ìbẹ̀rẹ̀ oṣù tuntun o. Oṣù yìí á bá wa lára mu o. Àníkù owó, àníkù ọmọ, àníkù ohun rere o. Àníkù gbé sọnù bí ò ṣe ibi ọmọ o. Fún ẹ̀yin tẹ́ ọkọ́ máa rí mi ní ìgbà àkọ́kọ́ àtẹ̀yin tẹ́ ẹ ti rí mi tẹ́lẹ̀, èmi olólùfẹ́ yín náà ni Àyàbá Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì Kété. Èmi Ègìrẹ́ Òrílà kí ọba ọmọ ni o. Lẹ́ni ẹ̀yin tèmi, ẹlẹ́rìí mi báyìí, láti àná ló ti yẹ kí n bọ́ síta, kí n ti sọ̀rọ̀, kí n ti bá àwọn olólùfẹ́ wa yìí, kí n ti bá wọn dárò nípa ọmọ wọ̀ yìí tó ṣe aláìsí. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ gidigidi. Ó sì gba ọgbẹ́ sì gba ọkàn mi lánàá yẹn tó jẹ́ wípé mi ò fi bẹ́ẹ̀ lè bá àwọn èèyàn kankan sọ̀rọ̀. Débi pé mo kàn tún gbé ẹ̀rọ amóhùnmáwòrán pé mo fẹ́ sọ̀rọ̀. Àwọn tó pè mí gan nípa ọ̀rọ̀ yìí tán tún rán mi sí àwọn ènìyàn mi kan nítorí ti bẹ́ẹ̀ mi ò lè fi taratara bá wọn sọ̀rọ̀. Ẹlòmíràn gan tó bá pè mí màá ní màá pè padà torí inú mi ò fi bẹ́ẹ̀ dùn. Inú mi ò ti ẹ̀dùn rárá ni sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kí la ti ń gbọ́? Ẹ wo ọmọ yìí, ọmọ Davido àti Chioma. Ẹ wò wọ́n. Ẹ wo bínú wọn ṣe dùn. Ẹ wo bọ́n ṣe gbé ọmọ wọn dání. Tí wọ́n dẹ̀ gí láàárọ̀ ọjọ́ kejì kí ilẹ̀ tó ṣú, kọ́mọ náà kó ti da àwọn àwátì. Ìbànújẹ́ ọkàn gidigidi ló jẹ́. Àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí o. Gbogbo ẹ̀ bó bá ṣe jẹ́ náà, ká máa dúpẹ́ lọ́wọ́ ilé ìdùmọ̀rẹ́ ni. Torí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ wípé ewé kan ò bọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ sí. Mo lè gbà yẹn. Àwọn kan náà tún máa ń sọ̀rọ̀ wípé àmúwá Ọlọ́run ni. Ìyẹn nìkan ni mi ò lè gbà torí Ọlọ́run ò kì í ṣe ibi. Ọlọ́run ò kì í ṣe ibi o. Wọ́n dẹ̀ ní ìwà ọwọ́ àwọn ènìyàn búburú ni. Ó lè jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ gbogbo rẹ̀ pátápátá ó yẹ Ọlọ́run. Kò sí nǹkan tí mo fẹ́ sọ ta la fẹ́ dá lẹ́bi bí kò ṣe wípé ká bá àwọn olólùfẹ́ wa yìí sọ̀rọ̀. Davido, èmi máa pè ní Davido gẹ́gẹ́ bí èdè ìtàló. Àmọ́ Davido ni àwọn èèyàn máa lorúkọ ẹ̀. Davido àti Chioma, mo kí yín o. Ẹ kú àtẹ̀mọ́ra o. Ẹ kú àtẹ̀mọ́ra. Ọlọ́run Elédùmọ̀rè á fi ọmọ mìíràn tó máa bá yín kalẹ́ á fi rọ́pò fún yín o. Ní rúru eléyìí mọ́ o. Ní gbogbo ìgbà tọ́lọ́run bá pèsè ọmọ fún yín láyé, kò sí nǹkan tẹ́ máa gbé sọnù bí kò ṣe ibi ọmọ yẹn o. Ọlọ́run á tọ́jú yín, á dẹ̀ pèsè ọmọ míì fún yín. Láìpẹ́ láì jìnà, ìbejì ọkùnrin làǹtìlanti lọ́lọ́run máa fi pèsè fún yín. Ẹ̀yin tèmi, ẹ jọ̀wọ́ ẹ bá mi kí wọn. Ọ̀rọ̀ yìí náà ó yẹ ká fi ṣe àríkọ́gbọ́n o. Fún gbogbo àwa abiyamọ tá máa ń gba ọmọ ọ̀dọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ló sọ wípé ọmọ ọ̀dọ̀ yẹn báyìí ni ò fojú sí ọmọ yẹn dáradára. Gẹ́gẹ́ bí arábìnrin kan tó sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo gbọ́ ní ibì kan. Arábìnrin yẹn wípé ọmọ ọ̀dọ̀ yẹn pé ṣe ló tẹ fóònù rẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló jókòó sí tó tẹ̀ títí tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣe ẹlọ sọ́mọ yẹn. Wípé bí ọmọ ọ̀dọ̀ yẹn dẹ̀ ṣe máa ń ṣe ní gbogbo ìgbà nìyẹn pé ìgbà mìíràn a máa wo fíìmù kò ní tọ́jú ọmọ yẹn. Àmọ́ ta ló ṣílẹ̀kùn fún ọmọ yẹn torí mo máa ń rí ọmọ yìí ní àwọn ìgbà kan ní pẹ̀lú Davido ẹ má bínú o, èdè ìtàló ni mo máa ń pè é. Pẹ̀lú Davido tó jẹ́ wípé a máa bá ọmọ yìí ṣeré táwọn máa lọ síbi swimming pool yẹn táwọn máa wẹ̀ pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ rí mọ̀ wípé ilẹ̀kùn kan wà ní ibẹ̀ tó wọlé sí ibẹ̀ yẹn, ilẹ̀kùn yẹn báwo ni ọmọ kékeré yẹn ṣe rí ilẹ̀kùn yẹn sí?
eyin na ke wo eyin temi ibere mi niyan bayi o se omodo ko se omodo bawo ni omo yen se wo ibe yen to omo yen o le wa nbe lodidi wakati meji ti omo odo ko ri omo to ntoju ko ri legbe ko de funra ohun to pa mo oju olorun lo to ama eyin obi ejowo ta ba gba omo odo eja ma funra o ka de ma weyin wo ni gbogbo igba lati ma wo pe omo odo ti mo gba yi bawo lo se nse ti mi o ba si nile ejowo eja ma funra tori ki se gbogbo awon omo odo lo dara o ko de ki se gbogbo won lo buru amo ko si bo se le je to won ni oju oloju bayi ko dabi oju ara eni ko de si eni to mo omo wo bi ko se olomo o nitori na eyin temi nga moju asomora o nga weyin awo kin ga eyin awo ka ba ti gbo mo odo sule kin ga moju asomora o se pataki o ohun ni mo ni ki mi wi yan yin o mo de tun ki awon ololufe megeji le ko si eku atemora e ma se ro o laipe laijina leyin gba te ba ti se iyawo yin tan to nbo loju ona e ri mo wipe olorun a fi omo yi a tun fi ropo fun yin lagbara iledumore e pele eyin temi e jowo e ba mi ki won o ke de ba mi share ke ba mi like ka won na kan le ri nibi kibi ti won ba wa te ba le ba mi share debi ta won wa awon na a le ri pe awa na ki won o iyan okun o iyan ra o omo de ti disin o a de aje kan ra o oro mi ju yi o.